kú dédé àsìkò yìí ẹ̀yin tèmi. Iṣẹ́ ńlá kan mo mú wá fún yín. Ẹ bá wò ó dáadáa, ẹ rí i pé inú oko ọ̀pẹ mo wà. Níbi tí mo ti ń wá ewé, àwọn nǹkan tí màá lò fún iṣẹ́ náà. Màá fẹ́ kẹ́yin náà jàǹfààní ẹ̀. Ẹ máa jàǹfààní ẹ̀. Iṣẹ́ náà kò ń ṣe ohun tó pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ó ní àkíyèsí. Ó ní àkíyèsí. Pẹ̀lú sùúrù lẹ máa fi ṣe. Tẹ́ bá fi ṣe, awọ ẹbí wèpè, awọ ègún wèpè dànù ni. Gbogbo ọwọ́kọ́wọ́, gbogbo ìdààmú, gbogbo nǹkan tó ń dà èèyàn láàmú, ogun ìdílé ìyá ni, ìdílé bàbá ni, èpè ni, ibikíbi níbi iṣẹ́ ni, ẹ̀yin á wẹ̀ dànù. Ṣùgbọ́n ṣíṣe rẹ̀ táwọn àgbàlagbà tó náyé tán bá fúnni ṣe, èèyàn bọ́ lọ́wọ́ ogun ayé nù. Ṣùgbọ́n tán ò bá fúnyàn ṣe, èèyàn á tún gbìyànjú lọ́jọ́ míì. Ìdí tí mo fi ń sọ wípé tán bá fúnni ṣe ni wípé tá a bá ti parí iṣẹ́ náà tán, inú oòrùn la máa gbé sí. Á gbé sí ìta gbangba, bóyá lórí blọ́ọ̀kù àbórí nǹkan kan, kí oòrùn tó yọ. Oòrùn gbọ́dọ̀ yọ bá ni. Ká tó wẹ iṣẹ́ náà, oòrùn gbọ́dọ̀ wọ̀ wá níta. Á jẹ́ kílẹ̀ ṣú, bóyá bí aago 8, aago 9 bá ṣe fẹ́, àwa lọ fi wẹ̀. Àkíyèsí ibẹ̀ ni pé tá a bá ti fi wẹ̀, tá a wọnú ilé, a gbọ́dọ̀ jáde ríta mọ́. Téèyàn bá gbìyànjú ẹ̀ tó jáde, àwọn àgbàlagbà ló máa nà án. Bí ò bá, wọ́n máa nà án. Iṣẹ́ náà lọ báyìí. Àwọn èròjà rẹ̀ rèé: ewé àkòko, ìyálóde funfun, ìyálóde pupa, ewé afẹ́lóru tó ń pè ní àjẹ́òbàlé, ewé ewúro, ẹ gbọ́ mi, ìyálóde pupa, ìyálóde funfun, ewé ewúro, ewé àkòko, ewé àjẹ́òbàlé, afẹ́lóru. Àjẹ́òbàlé náà ń pè ní afẹ́lóru. Ṣíṣe rẹ̀: báyìí mo ti já gbogbo ewé run. Ṣíṣe rẹ̀, mo ti wá bẹ̀rẹ̀ ṣíṣe rẹ̀ báyìí. Bá máa fi àwọn ewé run hàn yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹ wò ó, eléyìí, ẹ wò ó, eléyìí ni ìyálóde pupa. Ìyálóde pupa ni. Eléyìí mo pè ní afẹ́lóru, àjẹ́òbàlé. Ṣé ẹ mọ̀ pé ó di méjì bẹ́ẹ̀? Ewúro rèé, fẹ́ni tí ò dá mọ̀, ewúro rèé. Ìyálóde funfun ni, ẹ wò ó. Fẹ́yìn tí ẹ̀ dá mọ̀, ìyálóde funfun yẹn. Eléyìí ni àkòko, ewé àkòko. Ó yá. A kó gbogbo ẹ̀ sínú ike. A gbó dáadáa. A dẹ̀ fomi sí i. Ẹ máa wo ṣíṣe ẹ̀ o. A gbó gbogbo ẹ̀ pọ̀, a kúnná. Mára mi wà, mára mi. A máa gbó tó máa kúnná dáadáa.
a bá ti gbó báyìí tó ti kúnná, a wá bu omi sí i. Omi tó wẹ̀, omi tó fi wẹ̀ a máa bù sí i. Kóòrùn tó yọ la ti máa ṣe o. Àwa gbé sórí òkè kan níta, bóyá orí blọọkù àbí orí òrùlé. Tóòrùn bá wọ̀ lálẹ́, òun la máa lọ gbé. Àwa bu iyọ̀ ìsebẹ̀ sí i, a lọ fi wẹ̀. Ẹ má gbàgbé o, mo sọ wípé tá a bá ti fi wẹ̀, a kò gbọdọ̀ jáde mọ́ títí ilẹ̀ á fi mọ́. A kò gbọdọ̀ jáde síta títí ilẹ̀ á fi mọ́. Tí èèyàn bá dán wò, ẹ̀bọ̀ra á na ẹni náà. Iṣẹ́ tó lágbára ni. Gbogbo promise and fail, gbèsè. Kéèyàn ṣiṣẹ́ kó má rí owó kó jọ, gbogbo ẹ̀ ló máa lọ pátá. Gbogbo ẹ̀ lèèyàn máa wẹ̀ dànù pátá. A kì í wẹ̀ sí bathroom o. Ìta, bóyá lẹ́gbẹ̀ẹ́ ilé àbí níwájú inú igbó kékeré kan, ibi kó ṣáà ti má jẹ́ inú bathroom. Ìta la máa wẹ̀ sí. Gbogbo ogun ìdènà, ọwọ́kọ́wọ́, ká wáṣẹ́ lọ ibì kan, ká má rí, àbí pé ká lọ ibì kan kán pín nǹkan títí kó dé orí ẹnu kó sọ pé ó ti tán, àbí kán gbé fò ó dá. Gbogbo ẹ̀ ló máa wẹ̀ dànù. Ẹ má gbàgbé láti comment, share. Abẹ́ comment ẹ ṣàdúrà fún mi. Àdúrà yín mo need. Ẹ máa ṣàdúrà fún mi lábẹ́ comment, ẹ rí bá ṣe ń bomi sí i. Ẹ ti rí ṣíṣe ẹ̀. Nínú gbogbo àwọn iṣẹ́ tó ń jáde láti abẹ́ fọ́nrán wa, tá bá rí èyí tí ẹ ò lè ṣe ńbẹ̀, nọ́mbà wa wà ńbí. Ẹ wò ó, nọ́mbà wa wà lábẹ́. Ẹ pè wá, ẹ kàn sí wa ní WhatsApp. WhatsApp nọ́mbà wa nìyẹn. Ẹ má gbàgbé láti comment, ẹ like ẹ̀, ẹ share ẹ̀ fẹ́lòmíì. Ẹ jẹ́ kẹ́lòmíì náà jẹ àǹfààní ẹ̀. Bó ṣe wúlò fún yín, ẹ rántí pé ó wúlò fẹ́lòmíì o. Ẹ share ẹ̀ kó kárí. Ẹ subscribe. Ẹ subscribe. Ire o.